Ìdáyàtù Àníkẹ́ òun ló sọ ọjọ́ bí o. Ìdáyàtù Àníkẹ́ òun ló sọ ọjọ́ bí o. Ìyáàfin Ìdáyà òun ló sọ ọjọ́ bí. Ọláìdé Àníkẹ́ òun ló sọ ọjọ́ bí o. Madam CEO òun ló sọ ọjọ́ bí. Àyà Babátúndé òun ló sọ ọjọ́ bí o. Àyà Lájì Tàfíkì òun ló sọ ọjọ́ bí. Ìyáàfin Àníkẹ́ Adé òun ló sọ ọjọ́ bí o. Àníkẹ́ Adé òun ló sọ ọjọ́ bí. Èdùmàrè jẹ́mi ẹ̀ ogun pẹ́ láyé bẹ́ẹ̀ ni. Àníkẹ́ wà á dàgbà o, orí ẹ̀ ò pẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni. Àníkẹ́ wà á dàgbà o, orí ẹ̀ ò pẹ́ fún wa. Ọ̀yà ọdọọdún là ń rorogbo Àníkẹ́. Ó máa wà dáadáa. Madam CEO ọdọọdún là ń rorogbo Àníkẹ́ o. Ó máa wà dáadáa. Ọláìdé ọdọọdún là ń ra Wùsà Àníkẹ́ o. Ó máa wà dáadáa. Àníkẹ́ ìran àkàlà kò ní sáláyè lẹ́gbẹ̀rún o. Ọdọọdún o, ọdọọdún ló máa wà o. Ìran àkàlà kò ní sáláyè lẹ́gbẹ̀rún. Ọdọọdún ló máa bẹ. Ìdáyàtù Àníkẹ́ la wá kí. Àníkẹ́ la wá kí. Àníkẹ́ la wá kí. Àníkẹ́ la wá kí. Ìyáàfin la wá kí. Àníkẹ́ la wá kí. Àyà rẹ̀ Babátúndé Àníkẹ́ la wá kí. Àníkẹ́ la wá kí. Aláṣẹ Homeland Africa Choices. Ọ̀yà Àníkẹ́ la wá kí. Àníkẹ́ la wá kí. Òun ló sọjọ́ bí o. Àníkẹ́ la wá kí. Ìdáyà ló sọjọ́ bí o. Àníkẹ́ la wá kí. Ta ló sọ pa Àníkẹ́ ìsọmọ? Ta ló sọ pa Àníkẹ́ ìsọmọ? Àyà Ìdáyà ta ló sọ pa Àníkẹ́ ìsọmọ? Ọláìdé ta ló sọ pa Àníkẹ́ ìsọmọ? Ọ̀yà Àníkẹ́ tó rẹwà, ọmọ tó dára lédè, oníwà tútù bí àdàbà, ọmọ dára ó dẹjọ́. Ta ló sọ pa Àníkẹ́ ìsọmọ? Ọ̀yà Àníkẹ́ Àhàdé. Àníkẹ́ Àhàdé. Àníkẹ́ Àhàdé. Àníkẹ́ Àhàdé. Àníkẹ́ Àhàdé. Àníkẹ́ Àhàdé. Ọláìdé mo kí ẹ. Àníkẹ́ Àhàdé. Happy birthday to you. Àníkẹ́ Àhàdé. Happy birthday to you. Àníkẹ́ Àhàdé. Pépé mo dé onílù ọ̀la. Ọ̀jọ̀gbọ́n onílù ọmọ alára pé. Pérédèrè ọlọ́jọ́ bí. Ìyáàfin Ìdáyàtù Àníkẹ́ Ọláìdé. Madam CEO Àníkẹ́ gbéra lẹ̀ ó dìde. Onílọ́nà bí rẹ̀ Àníkẹ́ Adé. Happy birthday. Aláṣẹ àtolùdarí Homeland Africa Choices Àníkẹ́ Adé. Aláṣẹ àtolùdarí Ìdáyàtì Ẹ̀kìn Supermarket ní United Arab Emirates. Àníkẹ́ gbéra lẹ̀ kó dìde. Ìgbọ̀dún ọdún kẹrin oníkà gbogbo sọdún. Ìgbà onídàrú mọ́ ẹ lọ́wọ́. Ẹni ẹlẹ́ni onígbàsẹ̀ rẹ̀ ṣe. Ìdáyàtù Ọláìdé. Aya rẹ̀, aya rẹ̀ Tàfíkì Babátúndé. Happy birthday. Òní fojú sunkún, òní faragbàwẹ̀. Ẹgbẹ́gbẹ́ lòún lárọ́. Àtẹ̀gbẹ́lẹ̀sẹ̀ tẹ̀nà. Ìbò oníṣẹ̀mí rẹ̀. Ọláìdé. Ó yá nílé bàbá rẹ̀. Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àjòrò sùn. Ìbàdàn.
lọ́jà mo dára wájú lẹ́rú ọmọ ẹgbọ́ sásámọ̀sá agbọ́ yàyàmọ́yà Ìbàdàn oníbànisọ̀rọ̀ ìrógún ìjà gbòòrò ìjà gbogbo Ìbàdàn kí ni sóò rẹ sóòsó ní Àníkẹ́ Adé Àníkẹ́ ńlẹ́ o Àníkẹ́ òdì mọ̀dẹ́ rẹ̀ sà Àníkẹ́ òdì ọmọ abẹ́lé kò pọ́n ọmọ bádú ẹlẹ́kọ̀ọ́ ọmọ mábọ̀rẹ́ jẹ́ abọ́lọ́rọ̀ tó fìsàfìsà nílé bàbá rẹ̀ àjẹjẹ́ ara rẹ̀ sà dúdú lẹ́gbọ́n kúbalà búrò nílé bàbá rẹ̀ ọmọ epo fèrèsépò ní fèrèsépò níbi rẹ̀ sà nínú wọlé òbúkọ níjàmbọ̀dé lára nílé bàbá rẹ̀ ọmọ ẹ̀yìn kẹ́yìn kan ọmọ ẹ̀yìn tí ń sowó ọmọ ẹ̀yìn tí ń sèpo ìnásùkọ́ yìí ọmọ ẹrú gbẹ́lọ́kọ̀ wájọba nílé bàbá rẹ̀ Àníkẹ́ Adé happy birthday ọkọ rẹ ló ní kíkí ẹ ààrẹ Tàfíkì Babátúndé òun ló ní kọ́lọ́lùfẹ́ òun òní fọdún èyí sòpin Àníkẹ́ Ọláìdé happy birthday. Àníkẹ́ ní rẹ̀ sàn o